A kú dédé àsìkò yìí ní ibi gbogbo èyí tí a ti ní àǹfààní láti máa wò wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán wa. Orúkọ tèmi èyí tí gbogbo wa ti mọ̀ náà ní Oloyede Obadiah, èyí tá a mọ̀ sí tẹ̀gbẹ̀. Àwọn kan tó máa ń pè mí ní MTN, ọmọ tí ó pọ̀ tí ó tán. Lórí ètò iṣẹ́ ni kókó náà la wà. Bí a bá wò wá rí i pé a pọ̀ lórí ètò náà ní òní. Àwọn èyí tí a jọ fẹ́ tukọ̀ ètò náà ni a jọ wà níbí. Màá lọ sí ọ̀dọ̀ wọn kí àwọn náà kí wọ́n dárúkọ wọn fún ẹ̀yin aráalé kẹ́ ẹ lè gbọ́ orúkọ tiwọn náà. Lápá ọ̀tún mi. Ṣeun olóòtú. Orúkọ tèmi ni Moses Idohou, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí lẹ́mọ̀ òòṣà. Tí a bá wò ní apá òsì wa náà, a rí i pé èèyàn ńlá kan wà ńbẹ̀ táwọn náà dárúkọ wọn fún gbogbo ẹ̀yin aráalé kẹ́ ẹ lè mọ orúkọ tiwọn náà. Ẹ̀yin tèmi nílé lóko, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí, Odù ni mí, mi ò kí ń ṣàmùfò olóko yín. Orúkọ mi náà ni Joshua Ọpẹ́yẹmí. Gbogbo ẹ̀yin aráalé, orúkọ wọn náà ni ẹ ti gbọ́ yẹn lórí ètò iṣẹ́ ni kókó. Iṣẹ́ ṣe kókó, iṣẹ́ ṣe pàtàkì, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Lẹ́ẹ̀kan sí orúkọ mi náà ni Oloyede Obadiah, tí àwọn èèyàn mọ̀ sí tẹ̀gbẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò. Lórí ètò wa ó máa ń wáyé ní gbogbo ọjọ́bọ̀, ní gbogbo ọjọ́ mẹ́jọ. A ó máa sọ fún yín pé ire o.